Olúgbénga ọmọ Oríyọmí, ìdùnnú máa ń ṣubú lu ayọ̀ lọ́kàn àyà mi tí n bá ti rẹ́ni tí ń gbélé ayé ṣe rere. Ọ̀kan pàtàkì nínú oríire ẹ̀dá láyé ń lọ́jọ́ abínisáyé jẹ́ fún tẹrú tọmọ, pàtàkì ń ló jẹ́ fún gbogbo mùtúmùwà. Bàbá wa Akínkúnmi Káyọ̀dé Michael ó yá sọ̀wọ́ ijó kẹ̀ǹkẹ́. Ọjọ́ kẹta oṣù keje ti wọlé dé, àyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Bàbá ìbejì olówó orí Abímbọ́lá ó yá pakurumọ kó o jó dáadáa. Ìwọ gangan lẹ̀rí kan. Ọjọ́ ìní ò bá ẹ nínú sàréè kò bá ẹ nílé ẹjọ́. Afẹ́fẹ́fẹ́ ìjíjà ká tó ṣẹ́jú pẹ́ ogunlọ́gọ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Ju gbogbo rẹ̀ lọ Olúwa dára sí ọ. Ò dàgbéṣugbé tọ̀tọ̀ máa ráyé fi ń ṣẹlẹ́yà. Pẹ̀lẹ́ o Akínkúnmi Michael Káyọ̀dé, ọmọ ènìyàn dúdú tí ń jayé bí òyìnbó. Olówó orí Abímbọ́lá mo kí ọ. Ẹ̀mí yín aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lórúkọ Jésù. Bí ènìyàn nírú Akínkúnmi méjì nínú ẹbí àbùṣebùṣe bùjẹ́bùdànù. Aṣọ ìbora fọ́kẹ́ ìmọ̀ye ọmọ adárìnrún. Ó fẹ́ tẹrú tọmọ, ó lawọ́ sí, ó nífẹ̀ẹ́ ọmọ làkejì rẹ̀ dénúdénú. Tí a bá ti ń wá ẹni tó nẹ́rìn ìfẹ́ lára, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Akínkúnmi Michael Káyọ̀dé. Ọ̀pọ̀ ìgbà ni Akínkúnmi Michael máa ń fi tirẹ̀ sílẹ̀ tí ń gbọ́ tọmọ ọlọ́mọ. Igi àràbà ni ó jẹ́ tí ò ní wọ́wé láéláé. Ẹ kú oríire òní dádì wa. Akínkúnmi Michael kì í gbéraga bẹ́ẹ̀ ni kò jọra rẹ̀ lójú. Ìwà rere ló jẹ́ káyé máa fi ọ. Àánú ṣíṣe ló mú ẹ wà nípò àgbà. Adúmáradán àkùntàṣọ́ lò ọkùnrin gbọ̀ngbọ̀n bíi Olúmọ. Ìwọ lẹni tí ò sí nílé tí wọ́n mọ̀yè èdè. Ọkùnrin rọ́pọ́tọ́ bí ọká yàgbó yàjù bí Ọ̀ṣun Òṣogbo. Ọ̀yọ̀kọ̀tọ̀yọ̀kù alómilára bí aboyún. Ọkùnrin fakafìkì bíi rélùwé. Ẹ̀gbá nílé Akínkúnmi nílé Lísàbí agbòǹgbò àkàlà. Gbàgúrà gangan nílé fádà rẹ. Ẹ pẹ̀lẹ́ o ọmọ wọn lábẹ́ Olúmọ lábẹ́ òkúta. Òkúta lọ́tún àpáta lósì. Ilé gogoro lábẹ́ Olúmọ. Gbàgúrà ọmọ ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Ọmọ ayé kan kì í yẹni kí dèrè má jẹni. Ọmọ asunkúngbadé Akínkúnmi Michael, ìwọ lọmọ asọ̀rọ̀ gboyè. Káyọ̀dé, ìwọ lọmọ amọ́lẹ́sẹ̀ bí àlàárì. Ọba márùn ní jẹ nílé Ẹ̀gbá ọmọ Lísàbí. Òṣìlẹ̀ ọba ní, Òsìngí ọba ní, Olúbàrà ńkọ́ ọba ní, Olúwo Òdùrú ọba ní í ṣe. Aláké Ẹ̀gbá ńkọ́ ṣe kábíyèsí ń bẹ lálàáfíà ara. Gbàgúrà tí í ṣe lé bàbá rẹ̀ ọba ní. Ẹ̀yin lọmọ Alákéjọbí, ọmọ afasẹ́mumi kíkankíkan. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn á dùn yùngbàyùngbà. Wómúwómù lóró ń ké. Ìlẹ́ o ará Akémòjò, àgbọ́má ti yọ̀ jẹ́. Ọmọ ajífowó lọ. Akínkúnmi, ìwọ lọmọ ají má fi yọ̀ jẹ́. Ọmọ ají fìdàlọ̀. Gbàgúrà ní ọmọ aṣàlọ̀ síwájú ká tó dẹ̀jà. Ìwọ lọmọ aṣakin ká tó ṣojo. Ìlẹ́ o ọmọ aláàyè, ọmọ asẹ́ owó, ọmọ àjàgàjìgì, ọmọ àjàgàjìgì, ọmọ igi gbogbo kìkì oògùn. Aláké Ẹ̀gbá, ọmọ orò tí ń dún yùmùyùmù. Ọmọ orò pagẹ́, ọmọ orò pọ̀tẹ̀. Ọmọ rẹ̀ tí ń pa gbàgùdá ni wọ́n ń koríkì bàbá yín. Ọmọ ọlọ́ká mẹ́rìnlélógún. Ọmọ bí a bá ń ròde àtọrọ aṣọ, bí a bá ń ròde àtọrọ ẹ̀wù. Èmi ò rẹ́ni tó ń ròde tí yóò tọrọ ejò lọ́wọ́ yín. Alákéjọbí, ọmọ orò tí ń dún yùmùyùmù. Ẹ̀gbá ọmọ Lísàbí, onírúurú Ẹ̀gbá pọ̀ nílé Aláké. Olúgbọ́njọbí ló lórí wọn. Ìjà kan tí wọ́n jà lọ́jà ń ló tún lú Ẹ̀gbá orílẹ̀. Ń ló sọ sódẹ́kẹ́ di bàbá ogun lábẹ́ Olúmọ. Onírúurú Ẹ̀gbá pọ̀ nílé Aláké. Ẹ̀gbá Gbàgúrà, Ẹ̀gbá Àgùrà, Ẹ̀gbá Òkè Ọ̀nà, Ẹ̀gbá Òwu, Ẹ̀gbá Aláké. Gbogbo wọn ló gba ìjàyè lálejò lábẹ́ Olúmọ. Pẹ̀lẹ́ o Akínkúnmi Michael Káyọ̀dé, ọmọ Ẹ̀gbá mọ Lísàbí ọmọ agbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùdé. Ọmọ arídìí òkò lójú ogun. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe nílùú Ẹ̀gbá Aláké. Wọ́n á máa mu mi sẹ́mísẹ́mì ní Mẹ́kà. Omi odò Ògùn ni wọ́n mú lẹ́gbà Aláké tiwa. Wọ́n á máa gòkè àràfá ní Mẹ́kà, ṣùgbọ́n wọ́n á máa gun òkè Olúmọ nílùú Ẹ̀gbá tiwa. Akínkúnmi wọ́n bí yín Láké, ẹgbọ́n lòun bí jẹjẹ. Wọ́n bí yín ní Gbàgúrà, ẹgbọ́n lòun bí ọ̀jẹ̀. Akínkúnmi Michael Káyọ̀dé, retired but not tired, marketing director ní Nitel.
olówó orí Abímbọ́lá Esther aya rere tó mọ yáàyè ọkọ. Abímbọ́lá ò kì í ṣẹgbẹ́ kí lọ́kọ yóò ṣe. Ìgbàrà odò Èkìtì nílé bàbá rẹ̀. Ọmọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dórí Ògùn. Olúwa lọ́tún ọba lufọn lósì. Ọmọ òbí ògbàrà kémólúwa dẹ́rù ìbani. Bàbá Olúwa Fúnmiláyọ̀ bàbá Adémọ́lá. Bàbá Olúwa Dámilọ́lá bàbá ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Bàbá wa Kíkúnmi Michael Káyọ̀dé. Aya rere tó ṣe é ti tọrọ aya. Abímbọ́lá Ẹ́sítérì ló rán mi níṣẹ́ sí ọ. Ó ní kí n máa wí pé sùìtì dàní ọ̀ní olówó orí mi ọkọ mi ayé mi adé mi èjìká mi bàbá àwọn ọmọ mi ò ní fèyí ṣàṣemọ́ àmín lórúkọ Jésù.